lójèlé lójèlé ẹjárèlé àyìnkẹ́ lójèlé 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 nílé àyìnkẹ́ lójèlé ọmọ olóje mòjé tó ní ìpètù sọkúdò lóje ọmọ àárọ̀ tiwẹ̀ bí òjò àyìnkẹ́ kú ọdún ó mọ̀ kú àṣeyẹ kú oríkà ọdún àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe sọkúdò lóje ọmọ àárọ̀ tiwẹ̀ bí òjò òjé káwọn èèyàn jẹ̀gà bàbá yìí kì í jòrò fó pìtì ajá nìyí ọmọ pàjá fún wọn láwọn jẹ ṣàkìtì wọ́nyí láṣọ gbẹ́rọ bí bàbá yín bá dáràn lógún sọkúdò lóje kí sàṣọ àmúfẹ́kùn bàbá yín bí bàbá yín bá dáràn lọ́gbọ̀n sọkúdò lóje kí sàṣọ àmúfẹ́kùn bàbá yín kí wàá láṣọ àmúfẹ́kùn bàbá yín àwàjá pìtì ajá ọmọ pàjá fún aláwọ̀ jẹ́ ọmọ rọ́tíwẹ̀ bí òjò. àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ló sì iná. Happy birthday my darling sister, more good life ìgbà ọdún.